olómi onítèmi ọ̀rẹ́ mi olólùfẹ́ ojú kan ṣàlàdání lọ́lá Olúwa kò sóhun tí ó yà wá. Ẹ ǹlẹ́ o gbogbo ilé, ṣàlàáfíà lẹ́wà. Èmi ọmọ yín ni àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A kú àyájọ́ ọjọ́ olólùfẹ́, ìyẹn Happy Valentine's Day. Mo wá ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ wá gbà yín ní ọjọ́ ìní. Kí ni mo fẹ́ sọ fún yín? Nítorí pé ọjọ́ ọjọ́ olólùfẹ́ ni, àmọ́ ẹ má jẹ́ kó jẹ́ wípé ọjọ́ kan yìí náà la máa fìfẹ́ hàn sí olólùfẹ́ wa àbí sí àwọn òbí wa àbí sí àwọn ọ̀rẹ́ wa àbí sí àwọn ọmọ wa. Ẹ jẹ́ kó jẹ́ wípé ọjọ́ gbogbo la máa fi ìfẹ́ hàn, nítorí wípé ìfẹ́ òun náà ni àkọjá òfin. Nígbà tá a bá fi ìfẹ́ hàn lójoojúmọ́, ìfẹ́ yìí náà á máa padà sí wa, nítorí wípé ohun tí a bá gbìn òun náà ni a ó máa ká. Mo á fẹ́ gbà yín ní ìmọ̀ràn wípé ẹ má ṣe jẹ́ kó jẹ́ wípé ọjọ́ olólùfẹ́ yìí kò ń ṣe ọjọ́ tá máa mú láti máa lọ káàkiri wípé eléyìí ni olólùfẹ́ mi àkọ́kọ́, eléyìí ni olólùfẹ́ mi ìkejì, jẹ́ kí n má sí kúrò lọ́dọ̀ eléyìí máa bọ́ sí ọ̀dọ̀ mìíràn. Ojú kan òun làdá ní o. Nígbà tí àdá bá ti di olójú méjì, eléyìí kò dára rárá, nítorí ọjọ́ ìní ojú kan òun náà ni kí gbogbo wa ní. Ẹ̀yin òbí, àwọn ọmọ ọ̀wẹ́rẹ́ yín tó ti ń dàgbà, ẹ pè wọ́n jókòó, ẹ jẹ́ kí ó yé wọn wípé ọjọ́ olólùfẹ́ yìí kò ń ṣe ọjọ́ tí a yàn sílẹ̀ láti máa ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin àbí pẹ̀lú obìnrin. Kò ń ṣe ìbáṣepọ̀ nìkan la fi ń fi ìfẹ́ hàn sí ènìyàn, kò dẹ̀ ń ṣe olólùfẹ́ nìkan la ń fi ìfẹ́ hàn sí. A lè fi ìfẹ́ hàn sí ọ̀rẹ́, a lè fi ìfẹ́ hàn sí òbí, a lè fi ìfẹ́ hàn sí ẹ̀gbọ́n àti àbúrò. Lọ́kọláya lè fi ìfẹ́ hàn sí ara wọn, nítorí pé àwọn ọmọdé wọ̀nyí wọ́n ti kọ́ wọn ní nǹkan oríṣiríṣi, ìyẹn àwọn ọ̀rẹ́ wọn, nípa ọjọ́ olólùfẹ́ yìí wípé o ò ní lọ bá lágbájá kẹfẹnu kóra yín lẹ́nu, o ò ní lọ bá lágbájá lọ́jọ́ olólùfẹ́. Ẹlòmíì àti ẹ̀ máa sọ fún wọn wípé tó bá mọ̀ wípé onífẹ̀ẹ́ mi tòótọ́, jẹ́ kí n gbà kí n bẹ́ẹ̀ ní àjọṣepọ̀. Ẹ jẹ́ ká pè wọ́n jókòó wípé irọ́ ni eléyìí. Ọjọ́ ìtumọ̀ sí wípé à ń fi ìfẹ́ hàn sí àwọn ènìyàn. A lè fi ìfẹ́ hàn sí wọn nípa ríra nǹkan fún wọn, nípa kíkọ ìwé àtẹ̀jíṣẹ́, ìyẹn lẹ́tà sí wọn wípé báyìí báyìí ni mo ṣe nífẹ̀ẹ́ sí. Ká fi ìfẹ́ hàn sí wọn. Ọjọ́ yìí kò ń ṣe ọjọ́ tí a máa mú láti ṣe ìṣekúṣe. Eléyìí ni àmọ̀ràn mi fún yín ní òwúrọ̀ yìí. Ìwọ ọkọ náà kẹ̀dẹ̀rẹ̀, má jẹ́ kó jẹ́ wípé ọjọ́ yìí nìkan ló máa mú ìyàwó ẹ̀ jáde àbí láti ra ẹ̀bùn fún. Ìwọ ìyàwó náà, má jẹ́ kó jẹ́ wípé ọjọ́ yìí nìkan ló máa fi ìfẹ́ hàn sí ọkọ ẹ àti sí ọkọ àti sí ìyàwó àti sí òbí àti sí ọmọ. Ẹ jẹ́ kí a máa fi ìfẹ́ hàn ní ojoojúmọ́, ní ìgbà gbogbo. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ yín o, nítorí ẹ̀ ni màá ṣe ń sọ ní gbogbo ìgbà wípé mo nífẹ̀ẹ́ yín, nítorí pé kò ń ṣe ọjọ́ kan péré ni mo nífẹ̀ẹ́ yín. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà ní ìfẹ́ mi náà. A ó ní pàdé ayọ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé mi ní Facebook, YouTube àti ní Instagram. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ó dìgbà o.